ire ni mo fẹ́ bàbá lónìí o. Bójúmọ́ ti mọ́ pín mi níre o. Bí mo bá jáde lọ jẹ́ kí n ranú gbà. Bí mo bá wọlé o jẹ́ kí n múre bọ̀ wálé. Mo kí yín pé ẹ káàárọ̀ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi lórúkọ Jésù. Ẹ ra àánú gbà, ojú ò ní tì yín. Ìrìn àjò oṣù karùn-ún yìí kò ní gba omijé kíkorò lójú yín, yóò dára fún yín. Mo kí gbogbo ẹ̀yin tí òní jẹ́ ọjọ́ ìbí yín, Ọlọ́run kó súre fún yín, ayérayé kó ṣàánú fún yín, ilẹ̀kùn orí òjijì kó ṣí fún yín lórúkọ Jésù Kristi. Ògo tó sọnù lọ́dún yìí kẹ́ gbà padà. Orí ọjọ́ ìbí tẹ́ẹ̀rí gbà rí lónìí, ilẹ̀kùn ẹ̀ ṣí fún yín. Gbogbo ohun tó jẹ́ ogun inú ayé yín kó parẹ́ lónìí. Ohun tẹ́ ẹ ti tó ṣe ṣùgbọ́n tí ogun ayé ò jẹ́ kẹ́ ẹ ti lè ṣe lọ́dún tẹ́ ẹ mú yìí ẹ ó ṣe. Ọjọ́ ìbí òní kò ní jẹ́ àṣemọ́ fún yín lórúkọ Jésù Kristi Olúwa wa. Once again, happy birthday to all birthday celebrant today. It shall be well with you in Jesus' name. Amen. Ìwé àwọn ọba kejì orí 8 ẹsẹ̀ 6 òun la fẹ́ kà láàárọ̀ yìí. Àwọn ọba kejì orí 8 ẹsẹ̀ 6. Ọba béèrè lọ́wọ́ obìnrin náà, ó sì sọ ohun tó ṣẹlẹ̀ fún ọba. Ọba bá pàṣẹ fún ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ̀ kí ó fún obìnrin náà ní gbogbo ohun tí í ṣe tirẹ̀ pẹ̀lú gbogbo ohun tí wọ́n ti kórè nínú oko náà láti ìgbà tí obìnrin náà ti fi ìlú sílẹ̀ títí di ìgbà tí ó padà dé. Hallelujah. Eléyìí jẹ́ ìgbàpadà ńlá, great recovery and great restoration. Obìnrin yìí òun lobìnrin tí Èlíṣà sọ fún wípé ìyẹn máa mú nílùú kó kó nílùú. Ó dẹ̀ kó nílùú lábẹ́ ìdarí àti ìtọ́ni Ọlọ́run láti ọ̀dọ̀ wòlíì rẹ̀. Ó lò ọdún 7 níbi tó lọ, ṣùgbọ́n nígbà tó padà dé gbogbo dúkìá rẹ̀ pátá ni wọ́n ti gbà mọ́ lọ́wọ́. Ìgbà tó dé ó lọ ké bá ọba. By divine intervention, ọ̀rọ̀ rẹ̀ ní ọmọọṣẹ́ Èlíṣà ń sọ fún ọba lọ́wọ́ tó fi wọlé. Mo pè ní divine coincidence. Ni ọba bá sọ wípé sọ̀rọ̀ obìnrin tó ń sọ ni alright, kí ló wá ṣe? Ó kó ẹjọ́ ó rò fọba. Ọba bá pàṣẹ pé gbogbo ohun tá a ti gbà mọ́ obìnrin yìí lọ́wọ́ ó ní kán dá padà fún. Now ìtọ́ wa jẹ́ surprise bẹ́ẹ̀ ni pé ó ní oko tí wọ́n ti gbà mọ́ lọ́wọ́ yẹn, ó ní gbogbo èrè oko tí wọ́n ti jẹ fún ọdún 7 ó ní kán dá padà fún obìnrin yẹn. That is restoration with incentive. Mo gbàdúrà fẹ́ nìkan láàárọ̀ yìí, ìdápadà tó máa ní bónọ́ọ̀sì nù lórúkọ Jésù ó máa ṣẹlẹ̀ sí ọ lóṣù yìí. Tọ́lọ́run bá lè dá nǹkan tí wọ́n gbà lọ́wọ́ obìnrin fún ọdún 7, tọ́lọ́run bá lè dá padà fún Ọlọ́run yìí, ó ní mo fi ń lọ láàárọ̀ yìí. Tó bá lè gbàgbọ́ nínú rẹ̀, tó lè gbọ́ràn sí, tó ṣe ìfẹ́ rẹ̀, gbogbo ohun tí a gbà máa wọ̀ náà lọ́wọ́ Olúwa máa dá padà fún ọ. Tó bá ti nígbàgbọ́ pẹ̀lú mi, ó yá tẹ́wọ́ já gbàdúrà láàárọ̀ yìí. Ohun gbogbo tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ lónìí Olúwa dá padà. Èyí tí wọ́n fi agbára gbà lórúkọ Jésù, agbára Ọlọ́run gbà padà fún ọ. Èyí tí wọ́n fi agbára oògùn gbà lórúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù dá padà fún ọ. Èyí tí wọ́n gbà lọ lójú ayé lórúkọ Jésù Olúwa dá padà. Èyí tí wọ́n gbà lójú oorun Olúwa dá padà. Gbogbo bí wọ́n ti yàn ọ́ jẹ tí wọ́n ní kò sí ní tó ṣe lónìí, Ọlọ́run kó gbé ọ níjà, kó gba ẹ̀tọ́ rẹ fún ọ. Ohun tó sọnù mọ́ ọ lọ́wọ́ togotogo lọ gbà padà. Bẹ́ẹ̀ni, ohun tó sọnù mọ́ ọ lọ́wọ́ togotogo lọ gbà padà. Kó rí àánú gbà. Ìrìn àjò ẹ lónìí kó dára, ìwọlé rẹ náà kó dára. Ilẹ̀kùn tó ń lọ kàn yẹ kó ṣí fún ọ. Ohun tó fẹ́ gbà yẹ tá yóò fi rọrùn fún ọ, ó yá kó rí gbà. Ó ti rí bẹ́ẹ̀. Kọ́kọ́rọ́ àánú kó tẹ̀ ọ lọ́wọ́. Kọ́kọ́rọ́ ojú rere ká fi lé ọ lọ́wọ́. Lópin ọjọ́ òní kó fò fáyọ̀, kó jíjú ọpẹ́. Àlàáfíà kó wà ní ìlú wa, àlàáfíà kó wà lọ́kàn rẹ̀. Ó ti rí bẹ́ẹ̀ o lórúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Èmi ni tiyín tòótọ́ Jeremiah ọmọ Òkunlọ́lá láti the African Church Solution Campground ní Sam Ewang Estate ní ìlú Abẹ́òkúta. Àlàáfíà ni fún yín. Ire ni mo jí rí, ayọ̀ lọ́wọ́ Olúwa. Ire àlàáfíà èmi ti rí rẹ̀ gbà o. Mo rà wá bá o. Èmi ti rí rẹ̀ gbà.